Ó mà ṣe o. Ẹran ní máa mú ní jẹ ìdín o. Tí kì bá ṣe pé ẹran mú ní jẹ ìdín. Bọ́lájí àbí kí ló pè é. So ìwọ lè kẹsẹ̀ lẹ́sẹ̀ wá sílé tèmi. Kó ló wá bẹ̀ mí. Àbí kó ló wá bọ́mọ mi. Ó gbàgbé nǹkan tó ṣe lọ́jọ́ tí mo wá sílé ẹni. Tó ń gbọ́mọ mi bí ajá tó bẹ̀rẹ̀ sí ní pariwo tó lóò tí ẹ fẹ́ rí mi kémi bọ́ta. Tó lé mi ìyá aṣẹ́wó. Ṣùgbọ́n pé ìyá aṣẹ́wó tó bí aṣẹ́wó tó brought aṣẹ́wó up. Òun náà aṣẹ́wó ni. Àmì mi dúpẹ́ tèmi aṣẹ́wó ní class. O lè wá lé mi kó ló wá bẹ̀bẹ̀ ṣá tí ẹ̀dùn náà dúró. Ṣé irú ọjọ́ yẹn tó bá jẹ́ pé orí kì tí ò sá fún ẹ. Bóyá kò forí ẹ̀ sọlẹ̀ tàbí kò kan lẹ́sẹ̀ àbí kò kan lápá. Wàá bẹ̀ mí lẹ́nu náà nìyẹn o. Tí ò pé méjì. Wèrè àyà máa pẹ́ni tí ń wo ni o. Wá kẹsẹ̀ lẹ́sẹ̀ ló wá bẹ̀bẹ̀. Àtẹ̀yìn bọ̀dà. Ẹ wá jọ kóra yín pọ̀. Ẹ lẹ wá bẹ̀ mí. Ẹ bẹ̀ kíni? Kí ni a bẹ̀bẹ̀ fún? Fún kíni? Kò tiẹ̀ lè. Kíni tèmi díẹ̀ ni ti dòwúnú méjì. Tinúkẹ́. Àwọn ọkọ ẹ wá o. Wọ́n náà wá bẹ̀. Wọ́n ní o máa bọ̀ nílé. Ẹ̀yin lẹ kúkú fẹ́ ra yín. Ẹ sì ra yín ẹ múra yín wálé bàbá mi ni. Mọ́mì. Ẹ o, ṣe rí tí n bá sọ fún mi pé mo mọ nǹkan tí mo ṣe ń gbà ẹ̀ mo parọ́ fún yín ni mà. Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. Ẹ má bínú, iṣẹ́ èṣù ni, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mọ́mì, ẹ̀yin náà la máa bẹ̀. Ẹ rí i pé ẹ̀yin màmá náà lè máa ń sọ pé ọmọdé ò ní mo rí jẹ kó má ra lọ́wọ́. Ẹ wò kẹ́ẹ̀dẹ̀ máa wo. Bọ́lájí tẹ̀ ń wo yẹn mo ti bá wí gan lórí ọ̀rọ̀ ẹ̀. In fact, mi ò lè sọ rújà tèmi àti ẹ̀ta àdìjọ jà lórí ọ̀rọ̀ Tinúkẹ́. So ẹ̀yin náà lè máa bá wa bẹ̀ Tinúkẹ́ kó má bínú. Ìyàwó wọn bá ìwí. Ẹ̀yin ò mọ́mì. Ọ̀dà ló kù tí Bọ́lájí ò fi gé mi jọ yẹn. Ẹ̀yin ò Bọ́lájí. Ní tí Bọ́lájí ṣe dùn mí gan. Àdùnní òpó òmùlérò ajá alẹ́ kan òpó kájà kárọ̀ yọ abímbé ṣókáwé tó lọ́ba tó jura wọn lọ má bínú ò ní bínú ni ṣó ti gbọ́. Jọ torí Ọlọ́run mo fi Ọlọ́run mo fi bẹ̀ jọ má bínú sí mi jọ iṣẹ́ èṣù ni jọ. Ìsìn ló di sí èṣù àbí mo ti gbọ́ o mo ti tàn. Súnmọ́ ìwọ náà la máa bẹ̀ ṣó ti yẹ má bínú sọ̀rọ̀ ẹ̀mí. Sotí so gba pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò jù bẹ́ẹ̀ yẹn lọ tọ́lọ́run tètè ní kí Ọlọ́run tètè bá wa tàn mọ́lẹ̀ sí nítorí pé ó máa pẹ́ jù bẹ́ẹ̀ lọ. Tinúkẹ́ bábìlì ọkọ mi máa wá bẹ́ẹ̀ èṣù burú èṣù lágbára ni kò ní gbà láyé tẹ́ lásán lónìí èṣù òsì ní yá yìí lágbára Ọlọ́run ẹ̀ bọ̀kún yẹn bò bẹ́ẹ̀ ni àbíró tí wọ́n àbá yín gbẹ́jọ́. Yorùbá ní tàbá fọwọ́ tó bọ́ mọ́ wí àfòsí fàwọ́ra bó ṣe wà bí òtẹ́lẹ̀ gan lọ́rùn ibi tó ti lọ tó ṣègbéyàwó táyé gbọ́ tọrọ wọn tá a pèrò tá a pẹgbẹ́ tá a pọ̀gbà wọ́n tún wá gbọ́ kó wá ń dání mọ́ṣú. wọn ò ní fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ wọ́n lè níwà ẹni ò dáa ṣó ti gbọ́ má bínú ọkọ mi jẹ́ ká gbà bẹ́ẹ̀ ò dárí jọ pé. òun ló ń bá yàn nígbà tó lóun dẹ̀ ti rí kó realize mistake ẹ̀ so no wahala no problem má bínú ṣó ti gbọ́ tábà tó lè ṣojú ẹ̀kọ́ àtọ́jú ẹ̀kọ́ jẹ́ ṣó àti ìbùdó rẹ̀ náà àti pé ṣàǹpẹ́jọ́ ẹ̀ mò ń béèrè náà mo ṣe níbẹ̀ tó ń kí wọ́n mi tó wọ́n ju tó ń gbọ́mọ́ mi mo gbà á Bọ́lájí tèmi mọ̀ tí mo mọ iye how many years ẹ ti cut kó tó di pé ẹ wá ṣe wedding tó máa ba búbú tó máa kí ló lè dé ẹ jẹ́ ká gbà pé bó ṣe sọ pé iṣu ni má bínú ṣe ti gbọ́ ọkọ má bínú yóò tọ́ sí wọn. Ọláyé ni Bọ́lájí jẹ́ o. pẹ̀lẹ́ tú ọ lọ́wọ́ o pẹ̀lẹ́pẹ̀lẹ́ tú ọ lọ́wọ́ o èmi ò bímọ ìyá o mi ò bímọ ìyá bàbá ẹ lójọ ní òṣè lára tó bá yẹ pé mi lójọ ọ̀nà òní ìgbà òbí pé yà ń jẹ́ o bàbá ẹ lójọ o ẹ ṣé o adúpẹ́ o ẹ ṣé o. ẹ ṣé màmí. so gbàwó dẹ ní ẹ máa wá múra yín. tó bá sì dìbò bá yá. nǹkan tó bá yá kan tó gbọdọ̀ pẹ́ mọ́ so bàbá tí ń lọ sí ìkájọ máa lọ ni. jèrè ara ti wà lọ́nà kó lọ kẹrù tó yàwó lọ kẹrù ẹ̀bọ̀ tí kò tó lọ yẹ ṣáà jẹun ṣé kó dáná kó bá yín ṣe ráì kẹ ìjẹun kẹsì máa.